gbọgbọn wí fún yín èmi olúwa sì rí wípé arábìnrin kan nínú yín ó sì sáyé ọ̀dùgbàlà olódodo kì í kú ṣùgbọ́n máa ń sùn ni wọ́n tí ó gbà wípé àdìkẹ́ kò kú ṣùgbọ́n bẹ láyè sí ibẹ̀ ara ni ó kú ẹ̀mí kò kú kí aleluya ó ṣe ọlọ́run mi sọ fún ẹnìkan wípé ọjà ọlọ́run kì í kùtà ẹ̀yin arábìnrin mi àti arábìnrin mi akọ́sìnìwé mọ́ pé fẹ́ràn ẹnì kejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ bí ẹ̀yin bá fẹ́ràn àdùkẹ́ bí ẹ ti ṣe ní òní ǹjẹ́ ó lè kú bí èmi sì rí ọ̀pọ̀lọpọ̀ dìde nítorí arábìnrin náà ṣùgbọ́n nígbà tí ó ń bẹ láàyè láàrin yín ẹ kò ṣe àfẹ́rí rẹ̀ báyìí ṣùgbọ́n rán ti wípé ara yóò padà sí ìpò ara ẹ̀mí ó sì padà sí ọ̀dọ̀ kristi náà olùgbàlà tó ní ayé àti ọ̀run bí ìwọ bá ń wá ògo máa wá ọlọ́run bí ìwọ bá ń wá owó máa wá ọlọ́run bí ẹnikẹ́ni bá ń bẹ nínú yín tí ó bá wá ayé sọ fún wípé kí ó máa wá ọlọ́run bí ẹnikẹ́ni bá sì ń wá owó kí ó máa wá àánú owó lè tán àánú kì í tán ayé lè tán ọlọ́run kì í tán ọjà ọlọ́run kì í kùtà òkìkí ayé yìí ayé ni ó mọ owó ayé yìí ayé ni ó mọ gbogbo tí ayé kó dání tí ó fi ń tàn ọ́ ó fi ń tàn ọ́ ní ayé yìí ni ó mọ bó bá fẹ́ sáré pálé o lè kọ́ kí o tó wọ 20 years ṣùgbọ́n bí ara rẹ pé láti 2100 ìdíkò ló ń gbé ilé lọ tó bá fẹ́ fẹ́ aya kí o bímọ kí o tó wọ 40 ó ṣeé ṣe ṣùgbọ́n ìwọ àti ọmọ àti aya níbo ni ẹ lọ ó pàdé aya ní ayé ni ẹ ó sì pínyà ó pàdé ọkọ ní ayé ni ẹ ó sì padà kọra yín sílẹ̀ ṣùgbọ́n kristi kì í kọni sílẹ̀ èmi sì rí i lónìí ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni èmi bí ẹnikẹ́ni bá ń bẹ nínú yín tí ó bá ń fa igbó àtọ́nígbó àtọ́nísìgà àti ọlọ́tí ayé ni ó mọ kristi kò wá ayé nítorí àwọn onígbó ó wá nítorí àwọn àyànfẹ́ èmi sì wá pẹ̀lú lónìí ọ̀pọ̀lọpọ̀ ń sọ igbó olúwa kọ́mẹ́dì akọ kristi máa gbélébù ìwọ pẹ̀lú sì jọ jésù ọmọ dáfídì ǹjẹ́ akọ máa gbélébù bí they play my fans kọ̀mí máa gbélébù kó tẹ́ wà á máa ogún ogún gbé èmi kò wá láti kú fún ẹnikẹ́ni nínú yín àdùkẹ́ kú fún ara rẹ̀ ẹnikẹ́ni ni ó sì lu àgbélébù rẹ̀ bí ó ti rí nítorí náà ohun gbogbo tí o bá ṣe ní ayé ṣe nítorí ayé àti ọ̀run bí o bá rò pé èmi yóò kú fún ọ on god lèmi gbogbo wà they play my fans àṣírí olúwa ń bẹ pẹ̀lú àwọn tó sún wọn bẹ́ẹ̀ni gbogbo ìtẹ̀tọ̀ kámẹ́rà yìí bí ẹ ti rí ìkọ́dù mi olúwa àwọn agẹ́lẹ̀ rí ìkọ́dù yìí pẹ̀lú ní ọ̀run tó bá wọ èyí olórin ẹ pé kameraman kẹ máa sanwó fún ok ìyá jẹ ní ọ̀run á jẹ kameraman praise the lord pẹ̀lẹ́ o ọgbà praise the lord.